be o to wa si bi bayi ki lo lo ti le pa sa board ninu gbogbo eyan ni tell you ba koko ma le lowo ti te so ma so pe e fi she spoke person kabiyesi inu mi du e ti se bo mo ko se nse bawo baba yin se nse e e ti e gbe igbese yen la so e ni ko ma pick won leye okankan yen be ni o da be amo baba be ba ma pick won bo ba je be ni e ti pick won e sa board ni ke pick si waju ohun gangan ohun yen gangan to kun ba board erin ohun lo train gbogbo awon omo te ri ton ba yin loruko je leni gbogbo won pata abe ni won ti serve pata pata ate to wa janio ate to wa biko gbogbo won pata abe sa board ni won ti serve ohun lo koko bere nile gbogbo yoruba bile yoruba se feto to ba ni tani ni akoko to koko bota wa si ori kan ni yi to wa ba lo ba lo ba loruko je to rara bu fun gbogbo yi to bully yin to silence I would say to silence because ijo to tin se ko si kokon nu gbogbo lo ba lo ba to gbe sabodu ri ase gbe lo fi se fun gbogbo yin ari loba loba kan to dide ri lo gbe sabod lori gbogbo wa baje to ra fun yen pata which ti mo shalaye siwaju laipe yi pe is it either means consent abi ko je pe nkan to so be ni nitori jo to ti ra ara bu fun gbogbo loba loba ta wa yi nja fo dide odun mejo ari oba yo kan soso to dide ni le yoruba ri to gbe sabod te so pe e ngbe lo si court ko wa defend gbogbo ohun to so nipa yin asogbe lo fi gbogbo e se baba asogbe ni ko si enikeni te ma gbe leni se pe te ba wa n wa eni ti e ma fi se speaker to ma advice yin le se ma gbigba ko wa je sabod nitori pe she is the mother of all of them the tutor the teacher the first of her kind to bota le yoruba to ko gbogbo ba le yoruba to ko gbogbo ba le yoruba ni abuku buruku buruku latori olori alade yin pata ti e si ri nkankan se fun bene asegbe ni gbogbo ohun to se fun yin a sabod of four people does not have the moral standing I repeat she does not have the moral standing to say this and this and this are the people you have to pick for abusing or bullying or assassinating your character online. She has done worse. Kabesi, don't get me wrong. I am not saying don't pick them. Pick all of them, including the ones abroad. But then, do not fall into her sabot's trap. Because it may not be funny at the end of the day. O je nkan adojuti fun wa nile yoruba ka gbo pe ni loba loba e lo ba esa bodu se ihun to ye ke yin baba won yi ke se amo gbogbo ya ma ni kankan yin ngba ta wa ti so pe makan makan loye nkan oye to kara awo ti mo ma nso fun yin lati bi odun mejo seyin pe o se nbo wa kara ede o kokan mi emi ko lo nba wi oba wa ko lo nbu oba kini kan lo nbu nítorí gbogbo yín farada ó ń dùn mọ yín ẹ ń wòran àwọn tó kù tó ń yẹyẹ kànràkànrà àdọdọ yín náà ẹ fẹ́ bí mi pé ṣóun ló ṣe tọ̀tẹ̀ yìí òun ló ṣe bàbá ẹni báwo ló ṣe ṣe búkì jèsè ẹ oníkẹlọmú abẹ́ ẹ̀ ló ti ń sáàbù tẹ́lẹ̀ they work together èyí tẹ́lẹ̀ kò tó níkẹlọmú ní germany kíní kan comfort tv tọ́lá ní òun ọmọ ẹgbẹ́ ó wà ní ó ń ṣiṣẹ́ papọ̀ láwọn ẹ̀sà bọ́ọ̀dù tẹ́lẹ̀ ni bàbá gbogbo ọmọ tó ń nawọ́ sí pé kẹ́ẹ̀ lọ́kọ́ yẹn they were together ẹ mọ̀ ọ́dí tó ṣe ń nawọ́ pé kẹ́ẹ̀ lọ́kọ́ wọn torí wọn àti wọn fall out wọn ò jẹ́ kó ní sè nínú ọ̀rọ̀ justice for mohbad I àbí kẹ́ẹ̀sì náà a party to justice for mohbad mi ò side either of the group either àwọn tó láwọn group mi ni o group kíní kan ni but ẹ̀sà bọ́ọ̀dù does not have the moral standing I keep saying to tell you kabisi who to pick or not because she opened the gateway for all of the new generation bloggers that attacks you loba loba today so what do you say to that when she was doing it attacking her honey attacking Alaafin Ofoyo attacking virtually all obas gbogbo le yoruba kini gbogbo yin wo you don't
ma kon ni yen o ma de bi tori e tete ko bo e lo lo fe no gbogbo eyin loba loba lati pawopo gbogbo yin ko fe ma jaye ke ma te pa ke ma nowo ko ma wa ki lo ku ta fe wa ri fun gba ti won ti ba oboruko yin je lori social media ti e si le wa papo gege bi asoju le yoruba e lo lo fe ko si yin ka besi. You have all it takes to have these people extradited back to Nigeria. Yes, including her. She started it. Omuni, Emma counter when you're so many no go bo ile yoba. I want more yoba ni ile aduna what you want she blogger. Esa bodu tokumba bodani. No koko to wa bobo gwe y loba loba loju. La to yo lori a la de ni. De you to young. Tiers ring koko she simile yoba. Oba yin loju jekpo. I want to train it. I want to support money. Only broke my bayonet.